ìlérí Ọlọ́run ò ní lọ láìṣẹ lára kó wá ẹbí aronújinlẹ̀ ká ṣiṣẹ́ mímọ́ arójinlẹ̀ ní jẹ́ kọ́mọ ẹ̀dá hùwà rẹ̀ láyé ká bíyàn nílé ọlá kódà bíi kárẹ́ẹ̀dì rẹ̀ bí ni ọ̀rọ̀ Ìbíkúnlé Ámósù ni mo ṣàṣàrò lé lórí tí mo fi ń gbóṣù bàràbàǹdẹ̀ tó bá tí ò pé méjì. Ìbíkúnlé Ámósù jọ mí lójú Ọlọ́run tí mo rí nípa rẹ̀ ó yẹ ká sọ fáráyé olódodo èèyàn ká ṣàdéhùn ká mú ṣẹ ọmọ Ìbíkúnlé Ámósù gba ìyọ́gbẹ̀yẹ nínú àwọn gómìnà ìpínlẹ̀ Ògùn tó jálágbádá ṣẹ́ká ló dá mi lójú kò lálàfíjọ bàbá fakọyọ ìgbà tó ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn tálákà ń dolówó olówó tún lówó sí gbogbo ọmọ ọkọ ìpínlẹ̀ Ògùn ni wọ́n ṣe ṣàdánkátà ká ṣe gómìnà káyípadà ó dé bàlú méjì gbẹ̀dùn òṣèṣọ kọ́ akitiyan ni àpẹẹrẹ ọ̀rọ̀ rèé ká máa fọ̀rọ̀ yọ nínú ọ̀rọ̀ lẹ́yìn ọ̀bá wẹ̀ fọ́ni bí ọ̀sẹ̀ kan ẹgbẹ́ náà o báwo lára rẹ̀ ó ṣe rí níjọ́ bá bomi sára kí ni ó ṣẹlẹ̀ ságbo ara bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìlọ̀rọ̀ state capital ṣe rí nípínlẹ̀ Ògùn odidi state capital á dàbí abúlé kan nígbà kan ni ní gẹ́rẹ́ tọmọ Ìbíkúnlé dé Abẹ́òkúta yí padà ó dàbí ìlú ọba ẹ̀yin ọmọ ọkọ ìpínlẹ̀ Ògùn ẹjẹ́ àṣẹ gbòòsà tó pọ̀ fọmọ Ìbíkúnlé Ámósù.